máa ṣàmọ́dún. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Agbára mìíràn dé. Agbára mìíràn dé. Nítorí ọlọ́jọ́ ìbí. Nítorí ọlọ́jọ́ ìbí. Ọpẹ́yẹmí Ọlọ́run jẹ́ ó máa ṣàmọ́dún. Ọlọ́run jẹ́ ó máa ṣàmọ́dún o. Àṣẹ wá. Ọlọ́run jẹ́ ó máa ṣàmọ́dún. Làbákẹ́ mo làwọn lónìí orí mi àfihàn mo tún ti wá débi. Àdébò débi nítorí ọmọ ẹ̀ lùkù mẹ́dẹ́ ara yé níbi owó ń gbèsò bí ẹ wẹlẹ́. Ayọ̀pọ̀ tí ń jọpẹ́ yẹmi ọkọ̀ tèmi tọ́pẹ́ àtọ́kẹ́ ọmọ àdàbọ̀yàn. Ọkú ọdún tó ní ọmọ òkú àṣeyọ ní o. Ọdún tó ṣe lè yọ níjà ṣe mọ́ lọ́lọ́lọ́wọ́n bá. Ẹpẹ́pẹ́ ló kú sárọ́ ọpẹ́ láyé. Àtẹ̀pẹ́ ńlẹsẹ̀ rí ó tẹ̀nà lọ́lọ́lọ́wọ́n bá. Ọ̀tẹ̀lẹ̀ yípẹ́ kọrin kése kése kése. Aya rẹ̀ ló gbé mi wá bí o. Ó ní làbàkẹ́ pápá ńkọ́kọ́ mi. Olówó orí mi ní ìfẹ́ mi ní ẹ̀mí mi ní. Ó ní nǹkan ọmọ ṣàpọ̀dún mọ́dún. Ó ní pẹ́pẹ́pẹ́ ló kú sárọ́ ọpẹ́ láyé. Àtẹ̀pẹ́ ńlẹsẹ̀ rí ó tẹ̀nà lọ́lọ́lọ́wọ́n bá. Aya rẹ̀ ní kọ́ tẹ̀lẹ̀ yípẹ́ kọrin kése kése kése. Ọ̀pọ̀ yín wọ́n dùn tiẹ̀ nínú afárá o. Ọ̀pọ̀ yẹn mi o. Èkú kú mọ̀ tiẹ̀ lálárèrè gẹ́gẹ́ bí ejò láṣẹ mọ̀ tiẹ̀ nínú àpà. Òní lọ́jọ́ bí rẹ̀ kò ní lọ́jọ́ ẹkún. Ọ̀sẹ̀ sẹ́mọ̀dún o. Ọ̀sẹ̀ yìí sẹ́mọ̀dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ní báwọn ṣọdún ìbànújẹ́ lọ́lọ́wọ́ wa. Aya rẹ̀ ló rán mi wá o. Aya rẹ̀ ló rán mi wá. Ó ní ọkú ọdún ọmọ ṣàmọ́dún o. Aya rẹ̀ ló rán mi wá. Aya rẹ̀ ló rán mi wá o. Aya rẹ̀ ló rán mi wá. Ó ní ọkú ọdún ọmọ ṣàmọ́dún o. Aya rẹ̀ ló rán mi wá. Ọkọ mi ló máa lè ṣe. Kárìmọ́dé. Ọkọ mi ló máa lè ṣe o. Ohunkóhun tí mo bá ti fẹ́ ọkọ mi ló máa lè ṣe. Ọkọ mi ló máa lè ṣe. Ọkọ àtúntẹ́. Ọkọ mi ló máa lè ṣe o. Ohunkóhun tí mo bá ti fẹ́ ọkọ mi ló máa lè ṣe. Aya rẹ̀ ní nǹkan mọ̀ ṣàpọ̀dún mọ́dún. Ó ní pẹ́pẹ́pẹ́ ló kú sáró ọpẹ́ láyé. Ó tún lónìí rẹ̀lẹ̀ ó mọ̀ gani lọ́lọ́lọ́wọ́n bá. Ó ní kó dàgbà kó dógbó láyé. Ọba àwọn tálàgbà ṣe. Ó ní òun bọ́ délé àwọn bàbá rẹ̀. Ègbòrò dúrọ́gà ọ̀wẹ̀ lókun mẹ́dẹ́mẹ́dẹ́ ara yé níbi owó ń gbèsò bí ẹ wẹlẹ́. Bébílẹ̀ bàbá rẹ̀ ni wọ́n gbé o. Ọpẹ́yẹmí Adábọ̀yìn náà ni mo ń kí lọ́wọ́lọ́wọ́. Owó bàbá dá mi láre. Bébí wọn náà ni owó bàbá tóbi lọ́ba. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ó yá mọ́ gbọ́ bí ń ti kiri àwọn bàbá rẹ̀ gangan. Èkòròdú ọ̀gá ọmọ ẹlúkúmẹ̀dẹ́. Ẹlúkúmẹ̀dẹ́ ara yé níbi owó ń gbèsò nílẹ̀ bàbá rẹ̀ ni. Ìkòròdú onísàlárù rárá. Olówó ni gbogbo wọn. Nílé àwọn bàbá tóbi ọlọ́mọ gangan. Ẹ̀yin láṣà lè jẹjẹ. Àṣà lè jẹjẹ bí ẹni òróbìnrin rí. Ọ̀rí bí ogún bí ọgbọ̀n. Àyà ń bẹ nílẹ̀ bàbá rẹ̀ gangan. Àyàkúnlé wọn kì í ti mọ́mọ́. Irọ́ ni wọ́n ń pa. Ìkòròdú nílẹ̀ bàbá rẹ̀ gangan ni. Ilé ọmọ oníṣu mẹ́fà o. Nílẹ̀ bàbá rẹ̀ gangan. Èjì ń jíjẹ. Èjì ní tàìjẹ. Òṣèlúkú ni wọ́n fi méjì tó kú bọ́ nílé ẹlúkú. Àṣeyí sàpọ̀dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ lọ́sì mọ̀ṣẹ́ lágbó lóhùn wọn bá. Ilé ọmọ akẹ́nigbó kẹrù ọ̀bàrà ọ̀nà nílé bàbá rẹ̀ ọmọ ìmọ̀lẹ́ afẹ́ ẹlẹ́jà. Ọmọ àwáyé mo bá ti ṣẹ́ wá rárá ọmọ líwélì kòrò. Mẹ́bí wọn náà ni ó jáde Ìkòròdú ọ̀gá ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ náà ni wọ́n kì í ran bàbá tóbi ọlọ́mọ gangan. Ọdún èyí tó ṣe lè yọ níjà ṣe mọ́ lọ́lọ́ lóhùn wọn bá. Ìkòròdú ọ̀gá o. Ìkòròdú ọ̀gá. Ìkòròdú ọ̀gá. Ẹlúkú mẹ́dẹ́mẹ́. Ìkòròdú ọ̀gá o. Ìkòròdú ọ̀gá o. Ìkòròdú ọ̀gá. Ìkòròdú ọ̀gá. Ẹlúkú mẹ́dẹ́mẹ́. Ìkòròdú ọ̀gá o. Ìkòròdú láyé wa o. Ìkòròdú lọ̀gá wa o. Ìkòròdú láyé wa o. Ìkòròdú lọ̀gá wa o. Ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ìkòròdú lọ̀gá wa o. Ọpẹ́yẹmí o. Ó fẹ́ bọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà ni ó jàre ọba dání wáyé. Ọba tó rí ṣe tí ó jórí gbogbo owó burú. Ọ̀rí ọba dání mọ́ nígbà wẹ́nẹ́. Ọba tó rí ṣe ọba tẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Àtàjẹ̀rọ̀ bí agogo ni. Ọ̀rí ó yẹ kó dúpẹ́ fọ́lọ́run ọba. Ó dá ọ sí láti pín ní sídọ̀jọ́ tó ní o.
filẹ̀ ṣaṣọ́búra àwa ò fi yọ̀ wọ́n àfi ń gbórúkọ Elédùmarè ọba gani ó tọ́ kó jọ pẹ́ lọ bàbá mi dáadáa tó rọ títún ilé lọ́dún kan sí ọ̀pọ̀ ló fẹ́ rú èyí tí wọ́n ò rí láyé ó yẹ kó dúpẹ́ fọlọ́run ọba tó rí ṣe tí ó jórí gbogbo owó burú ọba tí ń gbani ọba tí ń lani òun lọ gbanigbani jìnnìjìnnì akọni amọni aṣeni agbani atúni ọrọ ni adẹni lọ́lọ́run àwọn ọ̀run mi ń jẹ o àṣẹ sáàmọdún ọdún ayọ̀ lọmọ ṣe ọ ní báwọn ṣọdún ìbànújẹ́ lọ́lọ́run ọba aya rẹ ò ní daya láya ọmọ rẹ ò ní dọmọ lọ́mọ gbogbo tí ń dùn wọ́n nínú Ọlọ́run ò ní jí ó pa ọlẹ́kùn iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ lágbọ́ Ọlọ́run ọba òkè òkè lọ́mọ lọ ọ níwàlẹ̀ láíláí tàyà àtọmọ àṣẹ yìí sá wọ́dún o ó pé bàbá bí ó pé ta ní nkọrin ewì sí ọ létí ọ̀pẹ yẹmi àdàbọ̀yàn àníbọ̀ mọ̀ mi ṣe bọ̀ gbóhùn ẹnu mi èmi ni làbákí akéwì táráyé fẹ́ gbọ́ òpó múlẹ́rọ̀ ní mímọ̀ jalè kẹwà tàbí ń bẹ́ sọ ara àdé ọyàn nílé bàbá mi gẹ́gẹ́ ni ó tún dojọ́ mi ọjọ́ rẹ̀ òyà jíjọ ọpẹ́ òye òyà jíjọ ọpẹ́ òwà àìsàn òde ọmọ yàrá òyà jíjọ ọpẹ́ òyà jíjọ ọpẹ́ òye òyà jíjọ ọpẹ́ òwà àìsàn òde ọmọ yàrá òyà jíjọ ọpẹ́ ọpẹ́ yẹmí àdàbọ̀yàn o òyà jíjọ ọpẹ́ ọkọ̀ àtòkẹ́.